ojúmọ́ tó mọ́ lọ́jọ́ òní ojúmọ́ ayọ̀ ló já sí, ojúmọ́ tó mọ́ lọ́jọ́ òní ojúmọ́ re. ilẹ̀ tó mọ́ Babátúndé Ọ̀ṣínbọ̀wálé ọmọ máráyé sá, ojúmọ́ re ni. ọ̀nà sí ọ̀nà là pérégedé, olówó orí Olúbísí máráyé sá, bàbá ọ̀rẹ́ olúwa, bàbá ìyìn olúwa, bàbá àrà olúwa, ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìjìnlẹ̀ lórí ìmọ̀ ẹ̀rọ, ẹni tó ń fi gbogbo ọjọ́ ayé ṣiṣẹ́ ọpọlọ èèyàn tó ń fojú ayé ṣàwákún ìmọ̀. ẹnjìnìà Wálé ẹ kú ọjọ́ òbí, a kú àṣeyẹ abẹ́ dúpẹ́ lọ́wọ́ olúwa. olówó orí Olúbísí tí n ò bá kìyọ́ a jẹ́ pé mo jẹ̀bi àǹtí mi. Olúbísí ọmọ kò yẹ ẹ̀sọ́ ọmọ ẹrú fìsànfìsàn, ìkò yẹ ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ dógún, ìyẹn bí lolú ọlọ́ta ẹbí. Babátúndé Ọ̀ṣínbọ̀wálé ọmọ Ìjẹ̀bú, ọmọ àgọ́ ìwòye, ọmọ akíngbadé, ọmọ akọ́lémúrajọ, ọmọ parípété, ọmọ adébíyìndé, ọmọ èyírí, ọmọ orílẹ̀ ìwòye, ilẹ̀ ọmọ ọba bùmáwẹ̀, ilẹ̀ ọmọ ẹlẹ́dìyà ògógó mága, ọmọ ẹdìrẹ́ bà lókun óbìlì ilé ara orogún arọ ọ̀rá nìyẹn. ọmọ òṣè ni òyọ̀njọ̀ òyọ̀mọ́yọ̀mọ́ òṣè ni ò lè pani. òrófó ẹyẹ abìyẹ́ gbà, àdàbà ẹyẹ abìdí rètérètè, ẹyẹ méjì òrófó lókè gidigba. bẹ́ẹ̀ la ò mọ bí, bẹ́ẹ̀ la ò máa kọlu wọn. ará àwọ̀ yìí ò gbọ́dọ̀ jẹ́ iye àdàbà. àdàbà ló ṣe wọ́n lóore lọ́jọ́ ọjọ́ òun àná. ó ní kékeré ìwòye ò ní kú, àgbàlagbà ìwòye ò ní rùn, àgbàlagbà ìwòye á lówó lọ́wọ́, ìlú ìwòye á rọ́jú, ìlú ìwòye á rí jẹrímu ní tilé tó kó. Babátúndé Ọ̀ṣínbọ̀wálé ńrẹ́ ọmọ arójòjòyè, ọmọ alágẹmọ ogún wọ́yọ́wọ́yọ́, ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe ń jọ́ sí, pupa tó kú mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sílé. ilẹ̀ ọmọ onígbó mọ́dé, ọmọ onígbó mọ́wọ̀mọ́wò, àjòyìn tó bá wọ gbòòrò yọ̀ dẹni ẹbọra ńlẹ̀ bàbá yín tó bí yín lọ́mọ ni. olówó orí Olúbísí ńlẹ̀ ọmọ ire nìwà, ńlẹ̀ ọmọ olówó ọ̀sánbáyé kówó dọ́là ó tó dòde kó tó dowó ẹrú kó tó wá dowó ọmọ gan. ebi gbà tó yìnbó dé nǹkan lowó ọ̀hún tún pọ̀ sí. ọmọ òrìṣà jẹ́ làbí onílé yìí, ilé afúnimáṣèrègùn, àṣejẹ́jẹ́ jayé oníwà tútù. ó jẹ́ pé jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun lọ̀tá ń sáré. eré tájà fogún ọdún sáyìírín fàájì nífẹ̀ẹ́ sí. wọ́n fẹ́ mọ̀ ní abájọ bẹ́ẹ̀ àyè òsì. ọlọ́run lókè ló fi rú wọn lójú, ọba tó já mi láyà ní tòjò tẹ̀rù. ìwà ń wà parò bí ká ìdá láṣẹ mórí ẹyẹ náà ní ọ̀pẹ ya dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ẹṣin tó tún jẹ́ kó rọ́dún tuntun òòṣà òkè tó kà ọ́ mẹ́ẹ̀yàn. abánimúlẹ̀ mọ́ dání eku ṣóńṣó ti parí kí a ká wọn mọ́ bí wọ́n gbé dáná ẹnu. ọmọ máráyé sá má bu má nà má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, torí tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn á gbọ́. ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tì yá gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. ọmọkùnrin fàkàfìkì bí rélùwé. àgbo fọwọ́ páwú ní tirẹ̀ àdàgbà ó mu ní tó ṣe. kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀tún dàgbà dà láyé mi. mo ti wá wù kẹ́ẹ̀pẹ́ láyé tó ẹ̀ ní mọ̀sàré ọmọ. ọdọọdún ní sákóruwé, ọdọọdún lẹ̀ wá wà, ọdọọdún lẹ̀ sì mọ̀ bẹ lọ́lá olúwa. ẹ ti sọdún èyí náà kẹ́ẹ̀tún lè ṣèyí tó pọ̀. ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ wùsà, ọdọọdún làárọ̀ bì lórí àtẹ. kọ́dún kó yàbò fún yín ní tọmọtaya. olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n Olúbísí máráyé sá ló ní kí n fèyí kì ọ́ délédélé, ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ó níbejì rè ó ní ayére bára wa ṣe, ẹjẹ́ àjọ sàmí ẹ̀.